mẹ́ta ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà mo ti wí láìmọye ìgbà. Àkọ́kọ́ ṣòro tá a ní láyé ìṣòro yẹn náà ní bá Islam lẹ Yorùbá jà. Ìṣòro àkọ́kọ́ àìtètè píìkì pé àdánwò lélẹ̀. Tọ́ ọ bá wọ mọ́tò tọ́ ọ mọ̀ pé mọ́tò àdánwò ní tètè bọ́lẹ̀ ń bẹ̀. Mọ̀ bó lórí ibú ọkọ̀ bọ̀ tọ́ bá ti bó lórí ibú lẹ́ni ọba wọ̀ pé tètè bọ́lẹ̀ kí parun ọmọ bá dé bá o. Nàìjíríà kì í fura tádánwò fi dé. Bádánwò bá dé Nàìjíríà kì í tètè dìde pé ẹ jẹ́ ká lè lọ. Bádánwò kan bá wà lọ tán a kì í dúró. Nàìjíríà kì í lu ọpọlọ pé kí láà fi búlọ̀kù reoccurrence kí ló àdánwò yóò tún máa ṣẹlẹ̀ mọ́. Irú tó ṣẹlẹ̀ ń jẹta tó lè ṣẹlẹ̀ ń bomi. Níbi tí ọpọlọ wa tó dógbèdè bẹ́ẹ̀ náà lọ́wọ́ rí inú Islam. Mo rí ṣẹlẹ̀ kan rí nílùú òyìnbó mo dẹ̀ rí kan rí nílẹ̀ Lárúbáwá. Arákùnrin kan lọ wa mọ́tò bí ìgbà tó mu tí yó ọlọ́pàá lé wọ́n mú mọ́tò yìí ọkọ̀ lu ẹnì kankan. Mo wá ń béèrè pé ó yẹ kán fílẹ̀ ńgbà tí ọkọ̀ lu ẹnì kankan. Ó ní wọ́n kọ́kọ́ lọ yẹ ọpọlọ ẹ̀ wò pé ṣé kò ní mẹ́ńtà. Tí wọ́n bá rí i pé kò ní mẹ́ńtà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá lẹ́jọ́ pé a gbọ́ pé ọkọ̀ lu ẹnì kankan àmọ́ tẹ́nìkan bá já náà táìmù yẹn ń kọ́ yọ wá gbàdájọ́ ẹ̀. Àmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà níta àkọ́kọ́ wí ni pé ìbọ́lọ̀ ti yọ yín ẹ̀jẹ̀ máa lọ. Ká pé ìlú tó lajú láyé ni Ọlọ́run yọ lẹ́wàá jẹ́ ọ lọ yóò tún sèmí tó wọ́ọ̀sì jù yẹn lọ. Ọlọ́run ló mọ iye àwọn tí ń bẹ lórí ọ̀rọ̀ Islam níta àwọn yóò wí ni pé èbó ti dákẹ́ ebi ò bu ẹnì kankan máa èyí tó wí nǹkó ti wà ń rẹ́kọ̀dù ó ti wà ń rẹ́kọ̀dù ni ó fi sọ pé ẹgbẹ́ kẹ́sìsì dìde everywhere ẹ náwó gbogbo ẹ̀yin tí wọ́n fi sọ lórí Islam ẹ protect ọ̀nà Islam. Akeugbagold ọmọ Akeugberu èmi kì í ṣe Kọ̀dìríyà mi kì í ṣe Tìjàníyà bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ nìkan kan jà. Ọlọ́run ni ó tún ṣe ń kálukú mi ì lè pè wọ́n lẹ́lẹ́bọ mi ì sì lè pè wọ́n kèfèrí torí wọ́n ń kírun. Ànábì ní Ọlọ́run pàṣẹ fóun kóhun an uqatila nasa hatta yashhadu an la ilaha illallah títí tí wọ́n fi máa kírun tí wọ́n sọ pé la ilaha illallah. Ànábì ní tí wọ́n bá ti ṣe yẹn asọ̀mú mi ní ìdìmọ̀ ahùn ń gbọ́dọ̀ tẹ̀jẹ̀ wọn sílẹ̀ kódà ìjọmọlúwàbí wọn mi gbọ́dọ̀ tọwọ́ bọ̀ mọ́. Ọlọ́run nìkan ní ọ̀dájọ́ wọn kì í ṣe mi. Kódà kéèyàn wá sọ yìí pé àwọn ọjọ́ kan ètò bá jẹ́ fasad tó fojú hàn gbogbo wa lájọkọ̀ pé ìfojú hàn. Ọba tó dá wa tá a bá ń ṣègbọ̀nsẹ̀ èyí tá a gbé sínú èyí tó jáde lára wa la rí ìgbọ̀nsẹ̀ tí ń bẹ nínú ọkọjá ilé tó jáde lára wa. Ọba mi páàkì ìdọ̀tí pamọ́ sínú kí ló dé tí wọ́n ó tú jáde. Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ìlú tí a bá ti ń pààyàn lójoojúmọ́ ìlú náà ò lè rí ìyọnu Ọlọ́run. Ti Deborah lárí tí wọ́n pa ń jò ní ká nígbà tí wọ́n ti pa Deborah ìjọba gbègbèsẹ̀ tó lágbára kódà bó ṣe ọ̀rọ̀ tadid ọ̀rọ̀ halẹ̀ pé gbogbo ẹ̀yin ìjọba state yẹn gbogbo àwọn tí wọ́n pa ọmọbìnrin yẹn ẹnìkan gbọ́dọ̀ escape ìjọba ní ọba wọn ṣẹjọ́ àmọ́ ṣèjọba ó wù bẹ́ẹ̀ ìjọba ń wá ìbò ìjọba ń wá ẹni tí ó dìbò fún wọn tí wọ́n bá halẹ̀ lórí yẹn ó ṣeéṣe kélé yìí tó ṣẹlẹ̀ lórí Fatima tí wọ́n ní wọ́n pa nílẹ̀ Ìgbò ó ṣeéṣe kó má ṣẹlẹ̀. That's a very barbaric child very barbaric ní tó pààyàn lẹ́kún tó tìyàn lójú wọ́n sì pa obìnrin tó lóyún nínú tó sì bí ọmọ mẹ́rin wọ́n pa ọmọ ẹ̀ mẹ́rin lójú akọ ẹ̀. Ẹ rojọ́ wájú Ọlọ́run o nítorí pé kíni torí pé olùjáàbù pé mùsùlùmí lòun gbogbo àwọn tí wọ́n sọ pé mùsùlùmí lálákatakítí ṣé mùsùlùmí náà lálákatakítí lórí eléyìí. Àní wèrè ń bẹ lọ́kàn ń kálukú wèrè tí ń bẹ lára ń kálukú yóò máa lò nínú ẹ̀sìn tó bá wà ní ọ̀sìn wí majority èèyàn láyé. Wọ́n sì pa ọmọ mẹ́rin láwọn ọmọ tí wọ́n lọ́jọ́ iwájú àwọn ọmọ yìí ọ̀sẹ̀ wọn ò rò wọ́n arábìnrin yìí náà ọ̀sẹ̀ wọn ò rò wọ́n àti ẹ̀rọ pàṣẹ pé ní oyún ló wà. Bó bá jẹ́ pé nítorí pé ó jẹ́ mùsùlùmí ni kí lẹ̀ṣẹ̀ tó ṣe fún wọn tó bá jẹ́ pé nítorí pé kì í ṣèràn wọn ni kí lẹ̀ṣẹ̀ tó ṣe fún wọn. Bọ́n bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run àdẹ bẹ̀rù love karma ẹ̀san òkè ẹni ọba pààyàn pẹ̀lú ìdà ni wọ́n fi pàrọ̀ náà ẹ̀ tí ẹ̀ rántí ẹ̀yin tẹ́ ẹ pa tó bá jẹ́ pé àbúrò yín ní sẹ́ẹ̀ lè pa bẹ́ẹ̀ tó bá jọmọ ìyá yín ní sẹ́ẹ̀ lè pa bẹ́ẹ̀ gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí ẹ gbọ́dọ̀ dìde fún justice lórí eléyìí ìjọba gbọ́dọ̀ gbégbèsè nínú ìjọba tó ti kọjá lọ gbogbo ọba rí rere ẹ ọba aráburú ẹ kékeré ó sì tún rí rere ẹ tó pọ̀
bàbá Ọbásanjọ́ ń gbà tí ń bẹ nípò ó ta ni ọ̀dọ́rú àwọn eléyìí wò wọ́n pa ọlọ́pàá àbí sójà ní apá nílùú òdì nílẹ̀ Ìgbò odidi abúlé kan ni wọ́n sun ná kò sẹ́ni wọ́n bí dà tọ́dọ́rú ẹ̀wò mọ́tẹ́ kò nípò bó ṣe yẹ kó rí nìyẹn bẹ́ẹ̀ bá ti rọ̀ jù ìjọba ó bàjẹ́ ẹ gbọ́dọ̀ lè díẹ̀ mọ gbogbo àwọn tí wọ́n bá ń dà lóru àwọn tí wọ́n ń tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ báyìí nílùú Port Harcourt wọ́n fún ọmọ àwọn òbí Deborah pásítọ̀ kan jáde ó fún wọn ní ilé ó fún wọn ní bóyá mọ́tò bẹ́ẹ̀ mi ò rántí ó tù wọ́n nínú pé kínú wọn lè dùn ó ṣe déédéé ní tí Kùránì wí àmọ́ tí Kùránì sọ ni pé làkọ́díjà alínàlí waliyyi sultana ẹni tó bá pààyàn ẹ̀yin fámìlì tẹ́ kù láyé make sure pé wọ́n ń tọ̀ ń rí gbogbo tó bá gbà ẹ má jẹ́ kẹ́nìkan ó máa kú dànù à ń kú dànù Nàìjíríà ní kó bá wa lórílẹ̀‐èdè àwọn tí wọ́n gé èèyàn lórí wọn rí wọn mú àwọn tí wọ́n pa àwọn olóṣèlú ńláńlá kò sẹ́ni orí wọn mú àwọn tí wọ́n ṣe gbá tí wọ́n ṣàwo gbogbo nǹkan yìí ó ń yí lura àwọn ẹ̀wá wo multiplier effect tó bá mú wọn tí wọ́n lè yìnbọn máa aláboyún kò sẹ́ni tó safe àfi kíjọba ó dìde kó tó di ọjọ́ tó lọ wọ́n bí ìjọba léèrè wọ́n fún àwọn ẹbí Deborah ní mọ́tò ṣé bọ́mọ sì kú lọ́wọ́ tiwọn odidi family kan tẹ wá wipe out ńkọ́ kí ni arákùnrin yẹn fẹ́ rò ọjà wo ló tó fẹ́ bímọ tí ó tún dàbí ọ̀kan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n pa yìí ìyàwó ọ̀pá ìyàwó wọ́n pa ọmọ mẹ́rin ẹ sì lérò pé ń tọ́ wọn ò ní mental problem a sì là ń bẹ nílùú tọ́lọ́ba tó níjòyè Sayyidina Umar ní tí ewúrẹ́ bá tẹ́bi bá pa ewúrẹ́ kú nínú ìlú tóun ti ń ṣèjọba òun lọ́lọ́run ó bi léèrè ẹ̀yin tẹ́ ń ṣèjọba ẹ̀jẹ̀ èèyàn mélòó lọ́lọ́run ó bi yín mọ̀gbà tí ń pa wọ́n lóòótọ́ bẹ̀tí tó ń jẹ́ leadership náà nìyẹn you have to take responsibility bẹ́yìn bá gbọ́ yí pé ẹnìkan kú níbì kan ẹ sáré lọ bẹ̀ wọ́n pa àwọn èèyàn ṣeré lórílẹ̀‐èdè yìí èèyàn mélòó ní lọ kí wọ́n tá a bá ní kan san owó ọ̀yà owó gbàmọ́bínú èló ni wọ́n fẹ́ san fún àwọn ẹbí Fatima àbí kí lorúkọ ẹ̀ tí wọ́n pa nílẹ̀ Ìgbò èló ni wọ́n fẹ́ san tí ó cover ẹ̀ ṣé lé ni wọ́n fẹ́ fún wọn ni tí ó cover ọmọ mẹ́rin ọkọ̀ ni wọ́n fẹ́ fún wọn ni tí ó ka aláboyún tá a mọ̀ tí ń bọ̀ nínú ẹ̀ ẹ wò ló ẹranko tá a bára wa jungle justice wa káyé mo ti sọ bí wá sí ti Deborah mo ti kó èyí náà mọ̀ pé jungle justice ó ti dàdánwò lórílẹ̀‐èdè Nàìjíríà bí a bá gbọ́ pé olè wọ́n ti dáná sun náà nù láì wádìí torí páwọn èèyàn trust ọ̀dọ̀ ọlọ́pàá tí wọ́n mọ̀ lọ ẹni tó ti dàgbà tó ti ní dementia tí bá ń sọ kàtàkàtà wọ́n lè ní ẹyẹ kan fò lọ ó ti jábọ́ o ó lè jẹ́ pé ìyá yẹn rìn jáde nínú ilé ẹ̀kọ́ mọ̀nàmọ́ bẹ́yẹn bá dàgbà jẹ́ lẹ́fù kan mọ́nú amẹ́ríwò náà kí sì òfin lẹ́kọ́ọ̀lì ọlọ́run láàdín gbogbo nǹkan ẹ̀yà ara rẹ̀ á dínkù tó bá ti dàgbà láyé ọlọ́run ló mọ iye àgbàlagbà tó dàgbà tí wọ́n sì máa bí pé ó yá ká èèyàn mélòó lọ pa ọpọlọ yẹn ò pé mọ́ kò sẹ́ẹ̀tì mọ́ bí wọ́n ṣe ń lù ú ní tí ò rí ní ọmọ sọ pé òun rí àbálọ àbábọ̀ wọ́n sun ná Nàìjíríà náà ní gbogbo wọn dáradára yìí wà ọmọ kan ló jí kọ́ọ̀pù gàrí kan gbélé kó ń jọ sí jẹ́sì sun ná kí ló sọ wá di ẹranko báyìí kí ló sọ wá di ẹni tó rí wa ò pé mọ́ báyìí alaysa minkum rajulun rashid kọ́sẹ́ni orí ẹ̀ pé mọ́ láyé ni ẹ ń sáré pé ẹ fẹ́ gbàjọba ìjọba náà wá dàtẹ́ tí rí gbà àwọn tí a máa ń dánrú eléyìí wò wọn àwọn náà ti ń change díẹ̀ bí òkè ọya ṣe rí gbà kankan ló wà yìí àfi ká gbà yìí pé humanity tá a bá fẹ́ sọ̀rọ̀ religion ẹ kọ́kọ́ já sọ humanity náà ènìyàn lè mí ènìyàn ni wó mi gbọ́dọ̀ pa ẹ́ nípakúpa ìwọ náà gbọ́dọ̀ pa mí ènìyàn lájọ jẹ́ lẹ́yìn ìgbà tá a jẹ́ ènìyàn tán la tó rántí ẹ̀sìn bá a bá jẹ́ ènìyàn àlè rántí ẹ̀sìn Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi a lè pè ọ́ lólùgbàgbọ́ òdodo ó dìgbà tó o bá tó gbàgbọ́ tó o ṣe rere ní tó o fẹ́ fúnra ẹ̀ tó o fẹ́ fọ́mọ nìkejì ìgbà wo ni pípa yìí tó fẹ́ ló fẹ́ dáwọ́ ẹ̀yin olórí Islam ẹ dìde bẹ́ẹ̀ ṣe ń béèrè justice fún Deborah ẹ máa béèrè justice tọ́pọ̀ fún Fatima tí wọ́n pa ọmọ mẹ́rin obìnrin tó lóyún nú ọkọ ẹ̀ sì ń wò wọ́n tí wọ́n fi ń dúnbù gbogbo tó ní láyé tí ò ní kankan mọ́ wọ́n jọ jáde nílé wọ́n jọ sùn mọ́júmọ́ ọkọ padà sínú ilé yẹn empty tí ò sí kankan ẹ wá nílùú yòótọ́ ẹ wá lọ́lọ́run ò ní bínú má lè jù má rọ̀ jù
ká má sọ pé Ọlọ́hun mú ẹ má lè jù má rọ̀ jù ká má sọ pé Ọlọ́hun mú ẹ tọrọ máa ráyè burú wọn níkà púpọ̀ má lè jù má rọ̀ jù ká má sọ pé Ọlọ́hun mú ẹ. nínú nǹkan tó yára ba orílẹ̀-èdè jẹ́ láyé ò ní retaliation bọ́ ọba gé mi lọ́wọ́ èmi náà gé tiẹ̀ kì í jẹ́ kí ìlú ó tó. níparí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà yà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀kan nínú ìjà tí Ànábì kọ́kọ́ parí tó mú Jaziratul Arabi ilẹ̀ Lárúbáwá tó sọ di ìlú tó nífọ̀kànbalẹ̀ ẹnìkan ló dún wájú Káàbà níjọ́ kan ó sì gbé ẹsẹ̀ ńlọ́ba gbé sórí kùkùté kan lọ́ba ní nahnu ahazul arab wa man yadhunnu annahu ahazu minna falyaqta hadhihi rijl bisayfihi. nínú gbogbo ọ̀nà Lárúbáwá kò sí ọ̀nà Lárúbáwá tó pàtàkì tó wà ẹni ọba mọ̀ pé òun pàtàkì jùrán Kùráìṣì tòun lọ ẹsẹ̀ ló ń gbé sórí igi ẹsẹ̀ yìí wò ẹnìkan bá ní kí ló ṣubú tẹ̀hún ó sì yọ ìdá ó sì gé ẹsẹ̀ yẹn lọ́ba fa ẹsẹ̀ lákàlákà pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́lé gbogbo àwọn ará ilé ẹ̀ tó jáde wá ẹni tó gé ẹsẹ̀ rẹ̀ àfìgbà tí wọ́n pa ẹni àwọn fámìlì ẹni tí wọ́n pa àwọn náà tó jáde wá àwọn náà wá pààyàn méjèèjì nílé tiwọn àwọn náà tún rí wọ́n tún rẹ̀lẹ̀ bọ́wọ́ díẹ̀ wọ́n lọ pààyàn mẹ́rìnlá dì wọ́n wá ja ogun yìí for more than 500 years. Ànábì ló dé tó wá bu ẹ̀tù sí ló jẹ́ kán mọ̀ pé ìdvabi lẹ́tí ìyá azam nítorí bá ti kọjá ẹjẹ́ àkọjá lọ ẹjẹ́ ká live in peace ọmọ Nàìjíríà ẹjẹ́ live in peace. Hausa, Igbo, Yorùbá, humanity ló síwájú ọ̀rọ̀ ẹ̀sìn. mo tún wí kò sí àyà Quran tó ní ká ìpààyàn nítorí pé ó ṣe blasphemy àmì tí wọ́n ṣe nílẹ̀ Igbo yìí ó burú times 500 tí wọ́n ṣe nílẹ̀ Hausa. ìran Yorùbá ta ló fẹ́ sọ fún mi pé àwọn ìran méjèèjì yòókù máa tú ọjọ́ Yorùbá lọ sẹ́rù ẹ̀ lè ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá sá Yorùbá ò ní àròjinlẹ̀ Yorùbá ò ronú pòun lọ́mọ ńlẹ̀ mọ́ ń bẹ Ọlọ́run tó bá jẹ́ púpọ̀ sínú ká tó wáyé ń jọ mí ìran Yorùbá ni màá tó yà ìran tó lápẹ́lẹ́ ta ló fẹ́ sọ fún mi pé àwọn ẹ̀yà kan Islam wọn dáa ju tèmi lọ níbo mo ti sọ nu wá sí bí mo ṣe kọjá o Islam ilẹ̀ Yorùbá àti ṣe Islam more than 100 years kí Islam tó dókè Ọ̀yà o Ọ̀yọ́ lẹ́nu Islam gbà wọlé àwọn Malians láyé Mansa Kankan Musa ni wọ́n introduce Islam sílẹ̀ Yorùbá àwọn Mali ni wọ́n kì í fi gbogbo ẹnu pè ní Mali Malé náà máa ń pè wọ́n Malé yẹn ni wọ́n wá yípo lódi ẹ̀sìn àwọn Malé ẹ̀sìn Malé ló wá di ẹ̀sìn Malé tá a bá ká tó kọ pé ẹ̀sìn wa ò lé o ẹ̀sìn àlàáfíà ni nítorí náà ọmọ Akeugbagold wí tó mo ní kí ẹ má ṣe kà yéé ọmọ Akeugbagold wí tó mo ní kí ẹ má ṣe kà nítorí pé rere l'Olúwa fi san rere. ẹ̀dá ẹ̀ṣẹ̀ rere nítorí ọ̀la ẹ̀dá ẹ̀hùwà rere nítorí ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa. ẹni fẹ́ ra lé ẹ bá lè ṣe Akeugbagold dòwò anílẹ̀ ní ẹgbẹ́ Redeem ilẹ̀ tó dáa ní just 1.2 million plot kan ìrìnsẹ́jú méjì tó bá ti yà kó lórí títì lórí express ó ti débẹ̀ anílẹ̀ ní Ìbàfò tí ó jìnnà sí títì pẹ́ẹ́pẹ́ àwa ní ilẹ̀ tàn ní Alápákó eléyìí tó fèsì express 1 million naira per acre ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan eléyìí tó a fi ṣe mega city tí àìmọye over 1,000 yẹn ti rà ìyẹn just 600,000 naira per plot kò síbi o ti tún lè rí yẹn tòsí tí ó bá jẹ́ nu oko pátápátá lókù bẹ̀tì ibẹ̀ eléyìí ó fèsì express ni 24 hours ní náà wọn níbẹ̀ ìyẹn ní Alápákó a ní farmland míì lẹ́yìn òun wọnú díẹ̀ ìyẹn is 550,000 naira ní ọ̀nà Ìbàdàn sí Ìṣẹ̀yìn a ní farmland tó ṣe fi dáko tó dẹ̀ fi tó ṣe dá company sílẹ̀ sí just 750,000 naira buy 1 acre get 1 acre free ọba ti kó 750 sílẹ̀ a kó acre méjì fún ẹ a sì tún ní lọ́nà Ìṣẹ̀yìn sí ọ̀nà Ṣakí òun náà cheap bàjẹ́ àwa ní estate tuntun kan tá
tá ń develop náà lọ́wọ́ ládùúgbò Faraday lọ́yọ̀ Aláàfin òun náà chíìpù bàjẹ́ àwa nílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ bá wa dòwò pọ̀ alhamdulillah. Chairman CEO National Commission Alhaji wa Barrister Dhikrullah gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní kànbánújẹ́ Bọ́lá àti tóbi Al-Qur'an àṣeyọrí tó pọ̀ Ọlọ́run fi sọ gangan bí àṣeyọrí yín làṣeyọrí gbogbo yóò mùsùlùmí ilẹ̀ Yorùbá torí àwọn tó ń retí kọ́ta wa ó fail àdẹ̀ ní fail á sì àṣeyọrí eléyìí Bọ́lá àti tóbi Al-Qur'an wọ́n ti pín allocation eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ tiwa Rauda Travel òun náà ń bẹ́ńbẹ́ gbogbo ẹ̀yin alálàájì wa ẹ̀ máa múra àwọn tọ́lọ̀ ń bá kádàrá pé wọn ò ní lọ ayọ̀ wọn sílẹ̀ nítorí náà ájì ọdún yìí ẹni orí yóò dilé ni bàbá ti ń rí alókè bàbá ti ń rí bòmíì náà tá a lè fi yín bọ̀ ẹ má sọ pé ẹ lọ àfẹni tí ó bá fẹ́ lọ ájì lókù bàbá ti rí díẹ̀ ló kó lọ́dọ̀ wa tá a tún rí bòmíì àfihàn 10 bí àfihàn 20 bí ọkàlùkọ́ sàmọ́ lọ á lọ pàdé Mákà bára fọdún yìí bó ṣe gbà nìyẹn o Ọlọ́run ó dẹ̀ ṣe nírọ̀rùn fún wa pẹ̀lú ògo Ọlọ́run tó bá ti di August tá a ti Àràfá dé à ń lọ sí umrọ Muharram à ń lọ ṣe ọjọ́ 9 Asura àti Tasua nílùú Makkah ìyẹn chíìpù dáadáa bákan náà tó bá di December à ń lọ sí umrọ December yẹn la máa ń gbàbẹ dé Dubai k'Ọlọ́run ṣe nírọ̀rùn fún wa ẹ mọ ọmọ yín wálé ẹ̀kọ́ wa Royal Group of School ẹ sì mọ ọmọ yín wá sílé kéwù wa ọ̀fẹ́ nílé kéwù owó ní skul ọmọ ẹni ń wọkọ ẹni ń wáyà ẹ má jẹrà kalẹ̀ text message tó bá ń bẹ Nàìjíríà tó bá wà labroad lo WhatsApp number 0057818180 0057818180 gbogbo eléyìí ìlà kó pọ̀ kí Ọlọ́run bá fa àlùbáríkà sí mímọ̀ wa àti bísínẹ́sì wa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ̀ ní máa padà sí gbogbo ọjọ́ tẹ́ lò láyé àdúrà yín ọmọ gbà sí àwọn ọmọ yá jù yín lọ lójú ẹ̀mí ẹ má le jù o ẹ sì má rọ̀ jù ní tìtorí Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.